glory Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun Mustafa o lo mu mi se bi oba awon kan bi mi lere pe bawo lo se je emi mi mo la si ri e wa mo fi sako igbala Olorun Mustafa o lo mu mi se bi oba Olorun to po ni ipa ati agbara God is very ample in might and power. Away, Yanu, don't you say Yanu? The married miracle hand that is working a miraculous work. Me and one woli. Spirit of the prophet. Asoromatase. The one that does it. Asoromaye. The one that doesn't change his way. Alagbara ni aye. Most powerful one on earth. Alagbara ni orun. The most powerful one in heaven. Isi agbara nbe lowo re. Your mighty work is in your hands. Oluwa mi o. Awon eyan reti iyanu lowo lowo. People are waiting for miracle. Wakati iyanu re. This is an hour of miracle. Everyone to gbagboda. Everyone that has believed. Eya mi se. I want you to say amen. Oruko Jesu. Oh ya gba iyanu re. So receive your miracle. Receive it. Receive miracle. Receive miracle. Receive miracle. Receive miracle. Receive miracle. Receive miracle. Oruko ni foruko la. Glory be unto your name. Jesu. Oluwa wa. In Jesus name our Lord. Oruko mi ni Apostle Doctor SMO Mustafa JP. Baba Sebi Oba. Lati jo Seed of Kagodi Church, Land of Reality, Sebi Oba Bus Stop, Baremu Idiobi, Airport Area, Nenu Ibadan. Waka losi Seed of Christ, Odi Church, Lati lopade olubada araye, Ibe ni babati go adura temi. Aha, oluko oluwa ileso agbara ni. Oluko sawobe o si ye. Gbogbo eyin abi awon te fi ojo olarere fun omo yin. Ati eyin te fi ayo fun idile yin. Oye tun darapo lojo osimi tose yi. Idari emi mimo latoke orun wa ti ko si iranse re. Apostle Dr. SM Mustafa JP Baba Sebi Oba. Lati gbadura fun awon mologo. Ati awon tun fe ore titun ninu idile won. Lata gogo meje owuro titi da gogo meji la osan. Ewo enikan o le da mi duro fun ami ni nde. Seed of Christ Golden Church Land of Reality Worldwide. Bo se Airport Junction tabi ore mi ji agugun ni le Ibadan le gba wole. E so fun olokada pe lo si church se bi oba. Oruko Jesu ninu se to se yi dile re ma bo dile ma bo dile ma bo dile ma. Ni mo se bi oba. Baba mi o. My father. Eni yanu ti o yi pada. The one that does miracle and that doesn't change. Iranse yi reti yanu. This servant is waiting for miracle. O reti yanu. He's waiting for miracle. O reti yanu. He's waiting for miracle. Loruko Jesu. In the mighty name of Jesus. Owa ya olenu. The Lord will make a miracle for you. Owa ya olenu. The Lord will make him a miracle for you. Owa ya olenu. The Lord will make a miracle for you. Mo fe gbadura si tan pe ni ranlowo. I want to pray to something called help. Tom, ti o ba si oru olowo laye. If there is not better raptor in this ati jeyan ma legan. For you to become someone is going to be difficult. Ati ni ati yori ma legan. To be successful in life is going to be difficult. Ojo ti ranlowo ba de. The day in which help arrives. Ojo na ni itan ma yi pada. That is the day in which your story will totally change. Ngba to Olorun o da aye atorun. When the Lord is going to create heaven and earth. Won ile aye won lo ni gun merin. They said this earth is a four category. Ki lo de ti aye ni gun merin. Why is it that the earth is having four corners? Idi ni wipe. The reason is that Bolo se fe gbe kale ni. That was how the Lord want to set it. So ni gba teyan ba gbadua. When someone is praying. Olo ko gbadua. That person need to pray. Ire lati igun mererin aye. Goodness from all four corners of the earth. O le se se. It is very possible. Ko je pe eyan dudu ni o se Olorun. That black man might help you. Ni gba miran. And in some time, only get alawo fufu eniyan lo will be sent to you. In tolo ba wa komo. What the Lord has not against you. O na ni o se Olorun. That's what is going to happen. Awon kan be ni Nigeria. There are people in this Nigeria. Won ti ku oro le de Nigeria. They not leave this Nigeria. Amo. But alawo fufu lo nbo won. White men do cater for them. Olorun ti ko ti won. That was how the Lord has set their own. Any kan gbo mi bayi. Son is listening to me right now. O run lowo to nilo. Then the factor that you need of. Ama didesaye. He is going to stand up for your life. Emi ma nso fawon eyan. I do say something for people. To ba je pe bawon eyan se ma ndawo jo soku. If it is how people do better ceremony. To ba je pe be na ni won dawo jo toju alaisan. If it is the way they do cater for the sickler. Opolopo alaisan to ku oni ku. Majority of sickler that do die may not have died. Sugbon bo ba to ku tan. But it is as the sort precise. Ni awon eyan wa dide fun. That is why they now arise for Israel.
head. Kí ló ti lẹ̀ mọ́ ń ṣẹlẹ̀? What do happen? Láàárín àwa èèyàn bẹ́ẹ̀. Among we people. Tó fi jẹ́ wípé. That. Nígbà ikú ni wọ́n mọ iye ènìyàn. When death comes, they now know the usefulness of such person. A gbọ́dọ̀ mọ iye ènìyàn gbà tó wà láyé. We must know the usefulness of that person while he is alive. O nílò olùrànlọ́wọ́. You are in need of a benefactor. Tó máa jẹ́ kí irun ògo rẹ ó ṣe. Now make your glory come to reality. Àwọn kan bẹ. There are some people. Lẹ́tà lásán ni wọ́n nílò. They are in need of only letter. Wọ́n máa mú wọn débi tí wọ́n ń lọ. They will make them get to where they are going. Àwọn kan bẹ. We have some people also. Wọ́n nílò ẹni tó máa sọ fún ebi tó ń gbà. They are in need of people that put them through. Àwọn kan bẹ. And we also have some set of people. Wọ́n nílò ẹni tí ó fowó ràn wọ́n lọ́wọ́. They are in need of people that help them with money. Kí irun ògo wọn tó ṣe. So that the glory will come to reality. Kàlọ́ wa ń gbọ́ mi tó gbàgbọ́. Who is this teaching right now you believe? Ó lù ọ̀lọ́wọ́ tó nílò. The benefactor that you are in need of. Tó máa yí ìtẹ̀rẹ́ padà. That is going to take change your story. Ní orúkọ Jésù. In the mighty name of Jesus. Báyà lọ pàdé. Go and meet him. Oh my God, mo ní kó o lọ pàdé. I said you go and meet him. Ọkùnrin kan bẹ ẹnu ní ìwé mímọ́. There was a man in the Bible. Ó ti ṣàìsàn lójú ikú. The person has sick to the point of death. Ṣùgbọ́n. But. Kò kú. That person doesn't give up. Nítorí pé àwọn olùrànlọ́wọ́ yíká. Because benefactor surrounded him. Ẹgbọ́n tó yẹ mi lẹ́nu. Do you know what amazes me? Man tí ò lè dárin. The man that can never wear. Kò lè dá ohunkóhun ṣe. He can't do anything. Ohunkóhun tí ó bá ṣe láyé. Whatever he's going to do. Wọ́n máa ń bá a ṣe ni. They rather help him. Àwọn kan bẹ láyé. We have some people in this world. Wọ́n lọ́wọ́ wọn lẹ́sẹ̀. They have their hands and legs. Ara wọn pé. They have a complete body. Àmọ́ wọn lè dá nkankan ṣe. But they can't do anything. Àfikún wọn bá wọn ṣe. Just for someone to help them. Bàbá fẹ́ ṣègbéyàwó. If they want to do a wedding ceremony. Wọ́n bá wọn ṣe. They will help them. Bíyàwó ẹ̀ bá bímọ. If their wife deliver a baby. Wọ́n bá ṣe ni. They have to help them. Tọ́ba fẹ́ travel. If such person want to travel. Wọ́n fọlọ́wọ́ tí ì lọ ni. They have to help him with money. Wọ́n bá gbé ayé ẹ̀ ni. They help him with everything in his life. O nílò kó dá dúró. You need to be independent. Ìwọ náà láti ràn yàn lọ́wọ́. You also you have to help someone. Ó gbọ́dọ̀ máa gbẹ́kẹ̀lé èèyàn. You don't have to rely on someone. Àwọn èèyàn gbọ́dọ̀ gbẹ́kẹ̀lé wọn. People have to depend on you. Olùrànlọ́wọ́ ló nílò. You are in need of a benefactor. Táyé tí a fi balance. So that your own life also will have to balance. Má ṣúrí kabàyé àtà. Bí ìwọ bá gbàgbọ́. If you believe. Ní orúkọ Olúwa. In the mighty name of our Lord. Ẹni tó dá ayé àti ọ̀run. That created heaven and earth. Mo wí fún ọ pé. I'm saying it to your life. Olùrànlọ́wọ́ dìde fún ọ. Benefactor will rise for you. Kẹlọsẹlẹ sọkùnrin yẹn. What happened to that man? Ọkùnrin yẹn ní wàhálà ni. That man is in tribulation. Ní ìdùbúlẹ̀ àìsàn. He was on a sick bed. Wọ́n dẹ̀ ti gbé káàkì. And they move in there and there. Torí pé olùrànlọ́wọ́ ń bẹ fún. Because there is benefactor for him. Bọ́n ṣe gbé kí tó. As they moving up and down. Ọ̀rọ̀ rẹ̀ ò gbọ́. That doesn't change. Kò sí tí wọn ò lò. There is nothing they have not used. Pàbó ló já sí. Everything was futile. Ọwọ́ rò pé. They now see that. Kí ni àwọn oṣù. What's the next step? Àwọn gbìyànjú náà ni. They now try. Wọ́n wá gbèrò hìn. They tried that and it. Ìṣe ìyanu ti ń ṣẹlẹ̀. Of a miraculous work. Bí arọ ṣe ń dìde tó rìn. As those that cannot walk are working. Bí afọ́jú ṣe ń ríran. As those that are blind are seeing. Àti bí odi ṣe ń fọ. As those that doesn't die. Wọ́n ní bọ́lá ti ń ṣẹlẹ̀. They said where does this thing happen. Wọ́n ní Jésù Olúwa wa ni. It was Jesus Christ that is doing this. Wọ́n ní tó bá wá rí bẹ́ẹ̀. They said if it is so. Ibikíbi tó bá wà. Wherever Jesus was. Ẹ dáwọ́ ọkọ̀ jọ. Contribute money. Ó yẹ dáwọ́ ọkọ̀. Contribute the transfer fee. Ẹ gbé arákùnrin sínú ọkọ̀. Carry this man into the motor. Ẹ já gbé lọ síbi tó wà. Take him to the place. Àti nípa òní kan ló ń ṣe. You see that you don't know what I can do it. A gbọ́ nípa àwọn tó ń ṣe ìyanu. We heard about this miracle worker. Àtẹ̀fẹ́ rí ìyanu. I want to see miracle. Ẹ jẹ́ lọ sínú ìwé mímọ́. Let's look at the scripture. Máa wà nínú ìwé Mark. I'm in the book of Mark. Ní orí kejì. Chapter 2. Ẹ jẹ́ bẹ̀ ní ẹsẹ̀ kẹ́lẹ́. Let's start from verse 1. Ẹ kà jáde kí ló wí. Nígbà tí ó sì tún wọ Kápẹ́nàmù lọ. Yes. Lẹ́yìn ijó mélòó kan. Òkìkí kan yìí ká pé. Ó wà nínú ilé. Sẹ́ẹ̀rì ìlú tó bá ti dé. Ẹni tó ń da ìjọ sùn. Òkìkí ni. There will be a noise here and there. Ariwa da. There will be famous here and there. Oníṣẹ́ ìyanu dé. The miracle worker is there. Oníṣẹ́ àmì dé. The miracle worker is there. Tó o bá fẹ́ gba ìyanu. If you want to receive a miracle. Ohun àkọ́kọ́ ni pé. The first thing is. Ìgbàgbọ́ rẹ ò gbọdọ̀ dé ẹyọ kan. Your faith must not reduce by 1%. Ìgbàgbọ́ rẹ gbọdọ̀ pé pátá. Your faith was totally complete. Àwọn tó ń gbé lọ, wọ́n ti nígbàgbọ́. Those that are carrying the belief. Arákùnrin yẹn fúnra rẹ̀, ó ti nígbàgbọ́. The man also is with full faith. So wọ́n ti gbọ́ nípa ẹ̀. They've heard of him. Nígbà tí ìyanu dé. When the miracle comes. Wọ́n dẹ̀ múra. They now get prepared. Láti débẹ̀. To get to the place. Òkìkí ti kàn. There is noise everywhere. Jésù lọ àwa dé. Jesus Christ has come. Oníṣẹ́ ìyanu dé. The miracle worker is there. Ẹni tí yóò kú dìde. The one that rise up the dead is there. Ẹni tí mara ọrin. The one that make those that are not of the world. Ẹni tó yà wèrè ara ẹ̀
himself will be saying. Jesus doesn't know the cause of his pain. He's the one that will cure him. And last the one that has sorted his body never dies. He might have power of this share. Everyone that is sent me to say amen. Whatever the word has completed your word. In the mighty name of Jesus. The Lord is going to free you. Ever make kind way. Lójúkọ náà, ọ̀pọ̀ ènìyàn sì péjọ, tó bẹ́ẹ̀ tí ààyè kò sí fún wọn mọ́, kò sí, títí ó fi dé ẹnu ọ̀nà. Gbogbo chọ́ọ̀chì ti kú pátápátá. Everywhere were full of gathering. Kò sí ibi kankan tẹ́nìkan lè gbà. There is no space again. Yes. Ó sì wá sí ọ̀rọ̀ náà fún wọn. Ó wá sí ọ̀rọ̀ fún wọn. Wọ́n sì wá sọ́dọ̀ rẹ̀. Yes. Wọ́n gbé ẹnìkan tí ó ní ẹgbà tọ́ wá. Wọ́n gbé ẹnìkan ń tẹ́ pẹ̀ láwọn ẹgbà nìyí. This is what is called passing. Ẹni yẹn ò lè darin. That person can never work. Kò lè dọ́gbọ́. That person cannot hear. Kò lè ṣe kankan. And that person cannot do anything. Ọgbọ́n kankan ò sí nínú ẹ̀jú pé kán bá ṣe. The person is not having any brain. Ọgbọ́n ti kú mọ́nú ẹ̀. The person is full of no brain. Kò lè fọwọ́ rẹ̀ ṣe kankan. The person cannot do anything. Ọgbọ́n. The person has. Ó lè jẹun. The person can eat. Ó lè sọ̀rọ̀. The person can talk. Ṣùgbọ́n nǹkan tó kù. But of the many things. Ẹ bá mi ṣe ni. Please just help me on this. Arúgà Bàdàgàsà. Ta ni wọ́n bá gbé ayé ẹ̀ tí ó lè dáyé. Who is that person that they are living your life for you? Ní orúkọ Jésù. In the mercy of Jesus. Ìrànlọ́wọ́ òde ọ̀run. The help from heaven. Lórúkọ ó máa mú ọ dúró. He is going to make you stand. Ó lè dáyé rẹ gbé. You are going to live your life yourself. Ó lè dáyé rẹ ṣe. You are going to do your life yourself. Ẹni tí ò bá lè dáyé gbé wọ̀nyí láti rí. The person that cannot live his life by himself, they don't have secret. Tí ó bá ṣe gbogbo yẹn ló ti gbọ́. Everything is going to the devil now about it. Because kò ní tí ó fi ṣe. Because that person is having nothing. Ó nílò àti lè dá dúró. You have to be independent. Júbìnà Yàkàndà Fàṣọ, Rèbénà Yàtà Àbọ̀ Pálásẹ̀, agbára tí ó mọ dúró sánsán. Power that will make you stand upright. Ọ̀rọ̀ kò gbé wọ̀ lórí ọ̀rọ̀. The Lord will buy you. Ẹ bá mi kàwé yẹn. Ẹni tí ènìyàn mẹ́rin gbé. Èèyàn mẹ́rin ló ń gbé. It was four persons that carried him. Gbọ́ mi dáadáa. Listen to me very well. Ṣé wọn náà mọ èèyàn tó ń gbé o? Yóò sọ, do you know the how many people that is taking for life? Bọ́ ṣe ń pè àbúrò ẹ̀ ló ń pè ẹ̀gbọ́n. As you been calling your siblings, you also call the other. Bẹ́ẹ̀ ló ń pè ọ̀rẹ́. And you been calling your friend also. Wọ́n tó ń pè parents. And you also calling your parents. Àwọn mẹ́rin ló dáwọ́ jọ lé olórí. Four persons they contributed their own support you. Tí wọ́n gbọ́ gbé ayé rẹ̀. And they been catching for life. O lè dáyé gbé. You can't catch up for your life yourself. O lè dá kankan sí. You can't do anything on your own. Tó gbàgbọ́ lónìí sá. Do you believe today? Pé Ọlọ́run lè bọ́ ṣe. That the Lord can do it for you. Tó gbàgbọ́ pé. Do you believe? Ọlọ́run lè ràn lọ́wọ́. That the Lord can render help for you. Tó bá gbàgbọ́. If you believe. Lórúkọ Jésù ọ̀run máa bọ́ yẹn. It's a mighty thing of God, the Lord will set it for you. Ẹ kàwé yẹn. Read. Nígbà tí wọn kò sì lè súnmọ́. Nígbà tí wọn lè sọ. Nítorí ọ̀pọ̀ ènìyàn. Wọ́n ṣì sí òrùlé ilé. Wọ́n sí òrùlé ilé. Níbi tí ó gbé wà. Nígbà tí wọ́n sì dalu tán. Wọ́n sọ àkété náà kalẹ̀. Ṣùgbọ́n o, wọ́n gbé sókè ní orí òrùlé. They put him on the roof. Àwọn mẹ́rin náà. It was the same four persons. Nígbà tí wọ́n já rúfù yẹn tán. When they uncovered the roof. Àwọn mẹ́rin náà ló tún ràn lọ́wọ́. It was the same four persons that also ran there for him. Láti máa gbé lọ ìsàlẹ̀. To bring him down. Wọ́n gbé lọ. They bring him down. Tí oko kan bá lọ jù sísàlẹ̀. If there are rope that go deep into the ground. Ju ti ẹnìkan lọ. But by the other person. Ó máa ré bọ́ lórí àkété. The person, the man is going to fall down from the bridge. So wọ́n láti máa wò. They have to be careful. Oya alágbájá. This other person. Sọlẹ̀ díẹ̀. I want you to just release it a little. Release it a little. Sọlẹ̀ díẹ̀. Release it again. Sọlẹ̀ díẹ̀. Release it again. Wọ́n bá dáyé ẹ̀gbẹ́ ni. They are catching his life for him. Wọ́n decide fun ni. They are making a decision for him. O mọ̀ pé plan tó níjọ́ sí àwọn tó ń rìn lọ́wọ́ sọ pé inú yẹn ò dá o. Do you know that the plan you have in the ordinance is to complete that side is not good? Tó bá jẹ́ pé ẹ ló fẹ́ ṣe àwọn ìbọn dáṣì. If it is that one you want to do, we will not enter pain. O lọ sàn. You don't have any option. Wà á change mind yẹn. You just have to change your mind. Pé o lè dáyé gbé. Because you can't live your life on your own. O lè dá kankan ṣe. Because you can't do anything on your own. Àfikún bọ̀ ṣe. Just for someone to help you. Láti dádúró. You need to stand up. Mi dúró bá ń bá dáṣà yà. Lórúkọ Olúwa tó dá yé àti. Is that my subject that grace and honor? Ìrànlọ́wọ́ àtọ̀run ó máa sọ kalẹ̀. Help from heaven will come down for you. Yes. Lórí èyí tí ẹlẹ́gbà náà dùbúlẹ̀ sí. Yes. Nígbà tí Jésù rí ìgbàgbọ́ wọn. Ó wí fún ẹlẹ́gbà náà pé. Yes. Ọmọ. Ọmọ. Adarí ẹsẹ̀ rẹ jì ọ́. Adarí ẹsẹ̀ rẹ jì ọ́. You are forgiven. Sori fo lagbara. Can you see so powerful? Ọmọ. Son. Adarí ẹsẹ̀ rẹ jì ọ́. You are forgiven. Asẹ́ẹ̀sẹ̀. So saying. That tie the man down into a sickness. Ẹsẹ̀ ni ẹ̀gàn orílẹ̀ èdè o. Òdodo ni ń gbé orílẹ̀ èdè ga ẹsẹ̀ ni ẹ̀gàn orílẹ̀ èdè o
ododo ni gbe orile ede ga ti ya ba n gbadura ni gbogbo igba ti ya si n gbo ni roro awe mo ti ya ko ba ja wo kuro ninu ese inu olorun ko le yo si wa ese ni egan orile ede o ododo ni gbe orile ede o bi oluwa ti nbe ti emi e wa as the only better and spirit as only ni wa ju oluwa ti emi in front of the land of that I'm standing ta bari ese to towo bo if you see anything that you deep down into don't for wahala saye that causes problem in your life ni oruko jesu ti nasa is the message of jesus in us hearts go ni lo ni this today eje odagun to ko we omo the blood of the shepherd washes oya ko we omo washes oya ko we omo washes jesu ni ha ese lo je oya jesus christ said it is saying that give me a problem ese ni pon loju it was said that give me a tribulation amon lo ni but today you are forgiven loruko oluwa mo gba in the mighty name of jesus I pray where you saying mi o ni yi o today adariji oluwa you are forgiven in the name of jesus you are forgiven adariji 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 you are forgiven listen to me very well adua lo gba agbara oke gba it is prayer that answer not by man o je mo pe ko tan sibe you know that it has not finished awon eyan to pada nro nkan mi people are still thinking of other things yes e ba mi kaso so see sugar awon okunrin kan ninu awon kowe yes wa ni to se won joko ni be won si n gbiro ni oko won pe e se ti okunrin ibi soro bayi o n soro odi ta ni o le dari ese jini yes bi ko se nikan ani olorun ani olorun yes loju kan na bi jesu ti woye ni oko re pe won gbiro be ninu ara won o wi fun won pe e se ti eyin fi ro nkan won ye ninu oko yin ewo ni o yaju ewo lo yaju lati wi fun elegba na pe adari ese re ji o ati tabi lati wi pe dide ti gbe akete re ki o si ma rin ma tuli gaba ro gbe na tara ko line ata gbo mi loni listen to me o nu lo to ma gbe aye e then a factor that will rise up your life o ye lo pa bi meet the person yes sugbon ki e le mo pe omo eniyan ni agbara ni aye lati dari ese jini o wi fun elegba na pe mo wi fun o dide bi akete re ki o si ma lo ile re to ba sele o si dide loju kan na o si gbe akete na ma ye de gbe bed ye o si jade lo o de ku wa jesu gbogbo won gbogbo so be ti enu fi ya gbogbo won to ba ti dide whenever you fight iyanu ni o je it will be a miracle come dada o listen to me ko no kan jesu ran jade it's just a certain voice that jesus best sent out ma ye de dide and the man's life totally changed come listen to me ara kore kan there was a man who said testimony that shared a testimony only daddy he said that olo mo pa yo le le tumo he said he didn't know that his life would be so meaningful like this only gbogbo awon egbon ti abandon he said all his brothers has abandoned him o the last one of the and it was the last shadow of the family so go sing kankan fun there is something for him again only sugbon he said but o bere sin gbo program he started listening to the program he is listening to the program he listened to the program o no jako kan decide there was a day in matter decision that will get to the place o ni to ba wa ni he said that was what he came for only gba ti na se he said why the man of God is going to do a certain work the man of God got to him he lay hand on three people before he got to him when he got to him he lay his hand on him he said with immediate effect he said he perceived something happen in his body when he's going to be a certain moment he said I want to toilet onigba to de lo toilet is that why you go to the restroom olo wa ri pe he see that nkan ti ohun ya jade what he excretes oda bi nkan ba mi it was like a mystery something olo ya o lenu pe he was amazed that lelei what is this to ni egun lara that is full of some grasses olo mo to le fi we he didn't know what he can make a description of olo de kuro nbe and he left the southern place mi oju orun enjoy yen and at his dream olo wa ri pe he saw that obere kan ba on there was a lady that came to meet him e to fi si olara what
she put in his body. Ibono fisi. Where do you put it? Olorun wa so fun oju ara. He now told her that. Oun ti ya danu. He has excreted out. Ha, oun ti ya. Why did he excrete it? Gba kokoro o. Have your key. Have your key. Olo de phone kokoro loju ala. And she gave the key to him. O de taji. And you are ni ojo keji e. The second day. Awon egbon e de pe. And his brother called him. Ma bo ni mete. That should come to Amity. Wa le kilo face gan. They now asked him what did he want to do so that he could come down? Tell us, what do you want to do? Bami, what do you want to me directly to me? What is that? Wọ́n tún ti kọ́ rẹ́díò ti kọ́ bùkún dé o. Ìrìn àánú fẹ́ ṣẹ̀ láwọn ènìyàn lórí. Ọlọ́run tó bá bàbá ṣe bí ọba dáma jẹ́ mi ìdáàdúrà kíákíá fẹ́ ṣiṣẹ́. Ee wọ́n ti gbé ìránṣẹ́ rẹ̀ wọ̀. Àfosùn Dr. SM Mustapha JP. Bàbá ṣe bí ọba. Pẹ̀lú àwọn Násírí Ọlọ́run alààyè. Láti tú àwọn àṣírí ìkọ̀kọ̀ tó farasin. Nínú ayé rẹ̀, àdé wò ní ní Yemẹ́tú. Lórí fídíò àwọn ọlọ́pàá gangan nílẹ̀ Ìbàdàn. Friday, Saturday àti Sunday ọ̀sẹ̀ yìí. Ilé dé agogo mẹ́rin ìrọ̀lẹ́. Arúgbó ọjọ́ máa fi kọ́kọ́rọ́ ìdáàdúrà láwọn ènìyàn lọ́wọ́. Má gbà yín o. Oríwọ gangan lẹ̀ rí kàn. Mo gbàdúrà fún gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù. Bóyá gba ìyanu tiẹ̀. Receive your miracle. Gbogbo ìwọ tó ń ṣàìsàn. I said run thy sin. Nínú ara nínú ẹ̀mí. In your body in spirit. Ọlọ́run ìwòsàn mo pẹ̀lú ọ̀gá lẹ̀. Lord of Healer, I call you. Bóyá kó wọ̀sàn. He said to heal you. Ọlọ́run ìwòsàn. Lord of Healer. Sọ kalẹ̀ wá. Answer now. Gbogbo ẹ̀dá tó ń gbọ́ mi. Everyone listen to me. Gbogbo ibikíbi tó wù kọ́ tí máa ṣàìsàn. Anywhere you might have been sick. Ibikíbi tó wù kọ́ tí máa ṣàìsàn. Anywhere you might have been sick. He's going to heal you. Karo Bami Kani. Sing this song. Oluwosa ni baba. Oluwosa, oluwosa ni omo. Omo re. Oluwosa ni emi mi mo. Oluwosa ni meta loko. Olugbala, olugbala, olugbala ni baba. Oruko Oluwa ileso agbara ni Olodun sawo be o si ye gugu eyin abi amo te fi ojo ola rere fun omo yin ati eyin te fi ayo fun idile yin o ye tun darapo lojo simi tose yi idari emi mimo latoke orun wa ti ko si iranse re apostle Dr. SM Mustapha JP baba se bi oba lati gbadura fun awon mologo ati awon ton fe ore titun ninu idile won lati agogo meje ohun lo titi da agogo meje la osan iwo enike o le dami duro fun ami ni ndenu jo Seed of Christ Golden Church Land of Reality Worldwide bo se airport junction tabi ore meje agugu nile ibadan le gba wole e so fun olokada pe lo si church se bi oba oruko Jesu ninu se tose yi idile re ma gbo die tun ma gbo die tun ma gbo die tun ma ni bo se se bi oba Olorun wa ti o yi pada. A lot of that's change. Ase nla lati orun. The mighty authority from heaven. Gbogbo ni ngba me sami. Everyone that is listening to me say amen. Aye ande tubo. Your life is going to be meaningful. O ti gbadua. You pray. Wori down la. You are going to see answer. Olorun wa ya. The Lord is going to surprise. Ilori ashefo. And promise to come to reality. Bẹẹni yo. This shall be so. Yesu Oluwa wa. In Jesus name my Lord. Loruko Oluwa wa ara lo. Is the mighty of Jesus who obtain mercy. Ipade Yemetu ton lo lowo. The program going on at Yemetu. A ma pari e sinu program church laaro la. We are going to end it up at program church in the morning. Nitori idikan. Because of some certain reason. Bagbagbe. Don't forget. Akansi adura pataki wa lola. A mighty prayer is there tomorrow. Mama ye. That mother. Idile nla ti settle. Your family have to be settled. O gbọdọ gbadura fun igbeyawo re. You must pray for your servant. Adi fun igbeyawo awon omo re. And for the wedding of your children. Hey, e kan so pe. Son is saying. Awon omo won idagba.
those children, they've all grown up. Oh my God, I've already been. You start praying now from the beginning. Program online. That tomorrow's program. I won't feel bad. We are going to pray. Lori delay. On family. I'll bad. Lori delay. We are going to pray on family. Oh, would you allow for? You are looking for husband. Oh, would you allow for? You are looking for a wife. Oh, would you allow for? You are looking for a child. Come on, come on, say what? All this thing is in need of prayer. Let's meet tomorrow so as to pray. It's not only that. And the kind of fair who share Lori. There is someone that want to help you. No, cannot come. Which means that person just bring a threat to you. And you are saying it was this other person that caused it. He's not a person that caused it. It was the work of devil. That man wants to work on this. He's going to be 7 a.m. in the morning. He's going to be powerful. He's a powerful prayer. It's prayer that comes to pass. He's not by might. There are 50 days that is ongoing. He's very well. And mighty work are happening. People are giving testimony. You also must have your testimony. There, your family must settle. So, yeah, let's meet tomorrow. And let's pray. When you get to Onaja Google, tell them you are going to Shebioba. Or when you get to airport junction, at the front of Nigeria Bureau, tell them you are going to Shebioba church. They will lead you to the place. Let's pray together. Judah, you are coming with me. When you get to Nigeria Bureau, tell the Batman you are going to lead you to the place. Listen to me very well. I said, come back to my book. There is an authority that will bring out your glory. The mighty of Jesus that created the planet. Receive the authority. Your life must touch joy. You must reign as a king. All the branches generally, they are going to pray fervently. Listen to me very well. The glory that I have lost on you. Receive it. I said you receive it. Receive it. It must be much better. And your life will be joy. Oluwa, in Jesus' name, my Lord. Put on this number of prayers and requests. 070-4178-0219. Send the message as relay. 080-820-8888. Loruko Jesu, Oluwa, Adayo. In Jesus' name, your life will touch joy. See your Lord, but see your Lord. God lays on mine. For his son, say, who is for this ministry? Call number is 7. Who is on this number? 3032670285. Mustafa Solomon Moses Bema Bujadi, the first bank. I pray that goodness that is on your hand, devil will not snatch it from you. Everything you use as your symbol of faith, power in the blood of Jesus, is going to sanctify it. It's full of blood of Jesus, and it's going to work powerfully, and it's going to heal you, and it's going to deliver you. You are going to see a command of victory. You are next to testify in Jesus' name, my Lord. For what so you have to pray? It was someone. Let me go. Sare wa gba igbala re o ko to pe ajajajada o o tun ti ko re di o ti ko buku de o iri anu fest lawon eniyan lori alarun to baba ba se bi o bada ba je mi da adu akiakia ba sise e o ti gbaran se re wo apostle doctor sm mustafa jebi baba se bi o ba pelu awon nasiri olorun alaye lati to awon asiri kokoko to farasin ninu aye re ade wo ni ni yemetu lori feed awon alagba gangan ni le ibadan friday saturday ati sunday ose yi ide di agogo merin role arugo ajo mo fi kokoro ida adu alawon eniyan lowo agba yin o ori wo gangan le ri